nílé akí yín pé ẹ̀kú ilé ní òní ẹ̀kú ìrọ̀lẹ́ àsìkò ọjọ́ ìsinmi tòní akú oṣù tuntun oṣù yà sọ wá sí rè gbogbo apátápátá láṣẹ Elédùmarè la máa rí àánú gbà nínú oṣù yìí wákàtí àánú èyí tí ó máa ń wá sí ojú ìwòran yín ní gbogbo ọjọ́ Sunday èyí tí ìjọ World Life Bible Church tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ sí ìkànnì tí a wà yìí ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo àwọn náà ni wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí èyí tí ẹ̀ ń jẹ ìgbádùn rẹ̀ ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ níbi tí a ti ní àǹfààní láti fojúrinjú pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè ìyẹn bàbá wa tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àti ajínrere àgbà ti ìjọ World Life Bible Church àwọn náà ni bàbá wa wòlíì àti ajínrere Tóyìn Olúwíbẹ̀ ẹ ò ní àǹfààní láti fojúrinjú pẹ̀lú wọn lórí ètò lónìí gẹ́gẹ́ bí a ṣe ń ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ yín lẹ́yìn náà a ó ní orí ọ̀fẹ́ láti pè wọlé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ìyẹn tí ẹ ó máa rí lórí amóhùnmáwòrán yín lẹ́yìn ètò ẹ ti lè ní àǹfààní láti pe bàbá wa bákan náà nínú ètò lónìí a máa jíròrò lórí ohun tí a ń pè ní ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó lẹ́yìn tí wọ́n bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa tán ṣùgbọ́n kó tó dáwádìí pé a lọ sí òkè náà bàbá wa ẹ káàbọ̀ sí orí ètò lónìí. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú eléyìí tá a tó rí gbà. ẹ ṣe bákan náà interpreter bàbá wa àwọn náà ni evangelist Adémúyìwá Òtúbùṣe ẹ káàbọ̀ sí àárín wa sà. ẹ ṣe sà. ó dáná kó tó wá di wípé àwa lọ́gbọ́n ìwàásù ohun tí bàbá wa ní fún wa lónìí ní ọjọ́ ìsinmi tí ń ṣe ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kọkànlá ọdún 2017 ẹ jẹ́ ká kọ́kọ́ dókè lọ́ọ̀nà. If you are being blessed by this TV broadcast and you would like to have more information about the church and indeed the ministry of God, you can visit our website at www.worldlifebiblechurch.org for your daily devotional Bible guide by clicking on the link Heart of Gold. You can fill our online healing request form at www.worldlifebiblechurch.org/healing. For your counseling or prayer for healing, you can call Prophet Tóyìn Olúwíbẹ̀ on 0818-6076673. For your healing testimonies, you can share your testimonies with us via text message on 0818-6076672. The only exception to sharing your testimony on air is if you can produce the evidence of your healing through medical reports. To support this kingdom work, you can join GTEM, the mission arm of the church, which is Jesus is the Healer Evangelical Mission. Remember, Jesus is still at work, delivering the sick, healing the oppressed, and using men to win souls to kingdom. So, keep enjoying your fellowship with the Father. We love you. God bless you. Dúpẹ́ fún Ọlọ́run ní òkè ọ̀run. Glory be to God in the highest.
a yìn Ọlọ́run lógo fún àánú eléyìí tá a tún gbà láti wá síwájú yín lónìí. We praise God for His mercy to be in your presence today. ká tó lọ sínú wàásù lónìí mo fẹ́ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí mímọ́. Before going to today's teaching, we want to first thank the Holy Spirit. torí òun náà ló wà nípa ìgbékalẹ̀ prógrámù yìí. He is the one behind the setup of this program. òun náà ló sì ń ṣètò fún bá a ṣe máa sanwó rẹ̀ lọ títí di àkókò yìí. And is the one in charge of how to sponsor the program. ẹ rí i pé ńgbà tó dé àkókò kan àìsọ pé ta ló fẹ́ sponsor prógrámù mọ́. You will notice that at some point we don't even mention it again who will sponsor the program. torí nǹkan tí ẹ̀mọ́ bá gbé kalẹ̀ ẹ̀mọ́ lágbára láti sponsor prógrámù ara rẹ̀. Because it's the initiative of the Holy Spirit and is more capable to take care of it. a sì dúpẹ́ torí pé ẹ̀mí mímọ́ ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe ní àárín wa. We thank God because the Holy Spirit is ever working in our midst. a sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run tó ń lò àwọn bíi interpreter wa àti presenter Mr. Solomon. We want to thank God for the life of our interpreter and our presenter. Ọlọ́run lò wọ́n gidigidi. The Lord is using them mightily. mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ní Nàìjíríà àti nílùú òyìnbó torí gbogbo nǹkan tá à ń ṣe ló ń wà lórí YouTube. àwọn èèyàn ń wo nílùú òyìnbó wọ́n máa ń kọ́ọ̀lù wa láti ìlú òyìnbó pé àwọn ń gbádùn program tá à ń ṣe torí wọ́n rí lórí YouTube nílùú òyìnbó. We also equally want to thank our beloved people over Nigeria and abroad that are watching our program. mo nígbàgbọ́ pé prógrámù yìí ní orúkọ Jésù Ọlọ́run yóò lò fún ìdí ẹ̀ tó fi gbé kalẹ̀ gangan. I believe that this program, the Lord will use it mightily for its purpose. lónìí nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run Today, by the grace of a fẹ́ God, lọ nínú ẹ̀kọ́ tó parí ẹ rí i pé a ti bẹ̀rẹ̀ lórí pé bo ni Ọlọ́run ń gbé. we want to finalize the teaching about where God lives. ẹ rí i pé ó ti di eléyìí ní ẹ̀kọ́ kẹta. This is the third teaching, èdè náà la sì fi parí ẹ̀kọ́ náà. and we shall conclude it here. ẹ rí i pé mo ti ń béèrè kankan lọ́wọ́ wa láti bẹ̀rẹ̀ ìgbà tá a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. We have been asking about a particular issue from us when pé bo we ni started. Ọlọ́run ń gbé gangan. Where does God live? ẹ jẹ́ ká wòwe ìṣe àwọn àpòstélì. Let's look at the Acts of Apostles, ká wo chapter 17 chapter 17, verse 23. verse 23. a fẹ́ wo nǹkan tí Paul sọ ń bẹ̀. What Paul said there. Paul wọ ìlú kan tó ń pè ní Athens. Paul entered a particular town called Athens. nígbà tó dé Athens When he got to Athens, ó ń kọjá lọ he was passing along ó wá rí pẹpẹ kan and he saw a particular wọ́n altar. wá kọ signboard kan síbi iwájú pẹpẹ yẹn. A particular sign was written on the altar. wọ́n wá ní Ọlọ́run eléyìí tí a kò mọ̀. That is the God to an unknown God. wọ́n wá fi pẹpẹ síwájú ibẹ̀ ibi tó ti máa ń sin Ọlọ́run tán mọ̀. And there was an altar placed there where they serve an unknown God. ìgbà tí Paul wá rìn síwájú When Paul moved on, àwọn kan wá pé Paul pé ó dàbí pé ẹlẹ́kọ̀ọ́ kan tẹ́ ẹ fẹ́ kọ́ àwọn èèyàn. some called upon Paul that it seemed as if you have a particular ẹ teaching máa to bọ̀ teach. ní ibì kan wà tó ń pè ní Esophagus ní Athens. There's a particular place called Esophagus in Athens. ó wà nínú ìwé Acts yẹn. It's in the book of Acts. ibẹ̀ ni ẹni tó bá ní ẹ̀kọ́ tuntun There, whosoever has a new teaching, tó fẹ́ báwọn èèyàn sọ àwọn èèyàn ò ní kankan wọ́n kàn máa ń jókòó síbẹ̀ ni wọ́n á fẹ́ gbọ́ ẹ̀kọ́ tó bá tún fẹ́ jáde. people usually sit down there àwọn èèyàn wá to mú listen to new Paul teaching. dání wọ́n ní kó jẹ́ kán lọ sí Esophagus kó lè sọ nǹkan tó mú wá fún àwọn èèyàn. Paul was taken to Esophagus so that he can teach them this new teaching. èrò pọ̀ ń bẹ̀ wọ́n ì ní kankan tó máa ń ṣe bẹ̀ náà máa ń jókòó sí láti gbọ́ ẹ̀kọ́ tuntun tó tún fẹ́ ṣẹlẹ̀. Multitudes are gathered there to listen to this new ẹ jẹ́ teaching. ká wo nǹkan tí Paul sọ ńgbà tán mú dé Esophagus. Let's look at what Paul said at òun láàrin Esophagus. nínú ìwé Acts chapter 17 verse 23. We'll look at it in Acts chapter ẹ jẹ́ ká wo 17, nǹkan verse tí 23. Paul sọ 23 to 24. Verse 23 and 24. Nítorí bí mo ti ń kọjá lọ, ó ní bí mo ṣe ń kọjá lọ. tí mo wo ohun wọ̀nnì tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan mo rí pẹpẹ kan tí àkọlé rẹ̀ yìí sì fún Ọlọ́run àìmọ̀. wọ́n ní sí Ọlọ́run àìmọ̀ àkọlé tí Paul rí nìyẹn verse 24. Ọlọ́run náà tí ó dá ayé àti ohun Paul wá sọ fún ọ̀run wọn pé Ọlọ́run tó dá ayé àti ọ̀run. gbogbo tí ń bẹ nínú rẹ̀, yes òun náà tí í ṣe Olúwa ọ̀run òun ayé, yes. kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Paul ní Ọlọ́run kì í gbé inú ilé ibi tí a fi ọwọ́ kọ́. Paul said that God does not live in a man-built house. èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Bíbélì ló sọ bẹ́ẹ̀. It is not
our prophet that says so. It is God. It's that says so. ó lóun ní Bible. ibìkan tẹ́ ẹ kọ sí pé ọlọ́run tá a mọ̀ la kọ fún. Paul said that it is written somewhere on your temple that to an unknown God. Paul wá ní ọlọ́run tó dá ayé àti ọ̀run. Paul said the God that created the kì í heaven and gbé níbi earth tá a fi ọwọ́ ènìyàn kọ́. does not live in man-made buildings. ọlọ́run yóò ràn wá lọ́wọ́. God will help us. ẹ rí pé ibi tá a bá dé ní ọ̀sẹ̀ tó kọjá nìyí. That's where we stopped. ṣùgbọ́n lọ́sẹ̀ yìí a tún fẹ́ lọ jinlẹ̀ díẹ̀ sí. In today's teaching, we want to go deeper. tòótọ́ ọlọ́run gbé ní ọ̀run. Today, truly, God lives above. ṣùgbọ́n níbi tí ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ̀mí rẹ̀ máa gbé. But there's a place He wants the Spirit to live. níbo ni ẹ̀mí ọlọ́run máa ń gbé. Where does the Spirit of God live? because ẹ̀mí ọlọ́run sì wà láyé. Because the Spirit of God is still ó alive. níbi tí ẹ̀mí ọlọ́run máa fẹ́ gbé. But there's a place where the Spirit of God lives. Pọ́ọ̀lù tó wá mú wa jinlẹ̀ sí nínú ẹ̀kọ́ yẹn. Paul took us deeper in the teaching. nígbà tó dé 1 Corinthians chapter 3 verse 16. In 1 Corinthians chapter 3 verse 16, Pọ́ọ̀lù sọ àṣírí kan fún àwọn ṣọ́ọ̀ṣì Kọ̀ríńtì. Paul expatiated a secret to the Corinthian church ibi tí ẹ̀mí ọlọ́run gan ń gbé gangan. where the Spirit of God dwells. ẹ jẹ́ ká wo bẹ̀ lónìí. Let's see the place. 1 Corinthians 3 verse 16. yes. Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run lé ẹ̀yin ń ṣe. Pọ́ọ̀lù ń sọ fún àwọn kìrìsìtẹ́nì Kọ̀ríńtì ó ní sẹ́yìn ò mọ̀ pé tẹ́ḿpìlì ọlọ́run ni ẹ̀yin ń ṣe ni. Àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. àti pé nú yín ni ẹ̀mí ọlọ́run ń gbé. Know ye not that ye are the temple of God and the Gbọ́. Spirit of God dwell in you? bọ́ọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ nírọ̀lẹ́. Hear what I'm telling you this evening. inú rẹ lẹ̀mí ọlọ́run gbé. The Holy Spirit lives inside of you. ìwọ tó o bá ti gba Jésù gẹ́gẹ́ bí ọlọ́run àtolùgbàlà. If truly you have received Christ as your Lord and tó o sì Savior, ti kọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. and you are forsaking all your sin, tó o ti bẹ̀rẹ̀ sí í sin ọlọ́run gẹ́gẹ́ bí ọlọ́run àtolùgbàlà rẹ. and you are serving God as your Lord and Savior. Pọ́ọ̀lù níṣẹ́ ẹ̀mọ̀ pẹ́yìn ní tẹ́ḿpìlì ibi tí ẹ̀mí ọlọ́run gbé. Paul said, don't you know that the Spirit of God lives in you? ìwọ tó o jẹ́ tẹ́ḿpìlì tẹ́mi ọlọ́run gbénú rẹ. You, the temple that the Spirit of God lives in. wọ́n wá ní kó o lọ bu yẹ̀pẹ̀ níbì kan. Do not tell you to go and take a stand ẹ̀mí tó somewhere. wà nínú rẹ bíbélì sọ pé ó ju gbogbo tayé lọ. The Spirit living inside of you is greater than tó o those. mọ́ra rẹ nì. You don't know yourself. tó o bá mọ́ra rẹ. If you know yourself, o ò ní máa gbé kẹ́ẹ̀gì 25 litres káàkiri ìgboro. you won't be carrying a 25-liter keg all around. o gbé kẹ́ẹ̀gì 25 litres láti Àkúrẹ́ lọ sí Ìbàdàn. You take 25-liter keg of water from Accra to Ibadan, ó nítorí pé nígbà tí ẹ̀mí ọlọ́run bá ti wọnú rẹ̀. so that when the Spirit of God enters into ibo you, lẹ̀mí ọlọ́run gan ń gbé. where does the Spirit of God live? bíbélì nínú àwọn onígbàgbọ́ ni ẹ̀mí ọlọ́run ń gbé. The Bible says the Spirit of God lives inside the believers. kí ló dé tó o mọ́ra rẹ. Why don't you know yourself? ọlọ́run yóò ṣí wa níyè. God will open our understanding. Pọ́ọ̀lù sọ fáwọn Kọ̀ríńtì. Paul said to the Corinthians, ó ní ọlọ́run wà lọ́run tòótọ́. he said God lives truly in ó heaven, ní ṣùgbọ́n ibìkan ni ẹ̀mí ọlọ́run máa ń fẹ́ láti gbé. but His Spirit lives somewhere. inú àwọn onígbàgbọ́ ni The ẹ̀mí ọlọ́run. Spirit of God lives inside the children of ẹ̀dọ́ God. tí ẹ̀mí ọlọ́run bá ń gbénú rẹ. If the Spirit of God lives inside of you, agbára àwọn ló lè borí rẹ. what power can overcome you? ẹ̀mí tá à ń sọ yìí ti wà kán tó dá ayé. The Spirit we are talking about exists before the foundation of the world. yóò sì máa wà nígbà tí ayé ò bá sí mọ́. And it will continue to exist even when the world is no more. ẹ̀mí tó ti wà bíbélì ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tí ọlọ́run dá ayé ẹ̀mí ọlọ́run sì ń rá bàbà lórí omi. The Bible says that in the beginning, when God created the heaven and earth, the Spirit of God was moving upon the waters. wọ́n ní ẹ̀mí náà inú àwọn onígbàgbọ́ ló wá ń gbé báyìí. The Bible says the Spirit is not living inside the believer. níbo ló ti wá rí ẹ̀rù tó ń lé ọ káàkiri. Where have you seen the fear pursuing you about? níbo mo débì kan ní ọdún tó pọ̀ sẹ́yìn. I got somewhere some years mo fẹ́ back. lọ wàásù nínú ẹ̀ka ìjọ kan. I wanted to go and preach in a particular branch. wọ́n wá béèrè èèyàn kan tí mo mọ̀ láàrin wọn. And I asked for a particular person there. wọ́n ló ti sáré kó jáde pé àjẹ́ kan ló wà nínú ilé wọn. They said he moved out because of a witch living there. ló ṣẹ̀ṣẹ̀ kó lọ ní òun náà fi rí ní ṣọ́ọ̀ṣì torí àjẹ́ yẹn lágbára gan o. That he just passed out because of a witch, because the witch is so powerful. mo tún wá béèrè ẹlòmíì nínú ìjẹmọ́lẹ̀ sísá kìíní kan àwọn lòun náà ti wà ní telephone booth. I asked about another sister. They said she also have moved to a particular mo ní location. kí ló lọ ṣe ń bẹ̀. Say why did he go there? wọ́n lájẹ́ kan náà wà nínú ilé tiẹ̀ náà. They say a particular witch is staying in her pé house. àjẹ́ yẹn ó ti fẹ́ pa á.
which almost finished so her. ó lọ ń pe àwọn èèyàn rẹ̀ kan sẹ́ndì owó kó tètè kó jáde nínú. So she's calling her relations to send money so that she can pack out. bíbélì ní ẹni tó ń gbé nínú wa. The Bible says, he that lives within us ó jẹ́ ẹni tó ń gbé nínú ayé is lọ. greater than he that in the world. inú àwọn onígbàgbọ́ ni ẹ̀mí Ọlọ́run ń gbé. Inside the believers, the Holy Spirit lives. kì í ṣe Paul nìkan ló sọ bẹ́ẹ̀. It's not only Paul the apostle that said Jésù so. sọ bẹ́ẹ̀. Jesus Christ himself ẹ jẹ́ said ká so. wo John chapter 14 Let's look at John chapter 14, verse 23. verse 23. ká tún wo nǹkan tí Jésù sọ nípa àwọn tó bá ti tó nígbàgbọ́ tó. Let's see what Jesus said about true believers. mo fẹ́ jẹ́ kó o mọ́ra rẹ lónìí. I want you to know yourself ó today. iṣẹ́ èèyàn lásán tó bá ti tó You are nígbàgbọ́. not an ordinary person when you are born agbára again. tó ti wà káyé tó wà ń gbénú rẹ. The power that existed before the world exists tó is kò yẹ inside kó of you. máa sá káàkiri You kó máa don't fi ra have rẹ to run sẹ́síkà. helter-skelter, making fun of yourself. ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù sọ nínú Let's John see 14:23. what Jesus said in John 14 verse 23. Jésù dáhùn ó sì wí fún wọn pé, yes. bí ẹnìkan bá fẹ́ràn mi, tí ẹnìkan bá fẹ́ràn mi yóò pa ọ̀rọ̀ mi mọ́, yóò pa ọ̀rọ̀ mi mọ́. bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀. bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀. A ó sì tọ̀ ọ́ wá, a ó sì tọ̀ ọ́ wá. a ó sì ṣe ibùgbé wa pẹ̀lú a rẹ̀. wá mú ibùgbé wa a wá ṣe pẹ̀lú rẹ̀. Bible say, whosoever loves me, Jesus said so, whosoever loves me and keeps my word, I and my Father will love him too and live with ó ní him. a ó bẹ̀rẹ̀ sí í bá gbé. He said, we will live with him. a wà pẹ̀lú We rẹ̀. will be with him. ẹni tó bá ti jẹ́ tòun. Whosoever that belongs to me. mọ nǹkan tó jẹ́ lónìí. Know who you are today. ó mọ́ra rẹ̀. You òun náà don't ló know tún ṣe nǹkan tó ń yourself. ṣe That's why káàkiri. you are running helter-skelter. ó mọ̀ pé ẹ̀mí tí Ọlọ́run wà nínú rẹ̀. You don't know the Spirit of God dwells within you. ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi wà nínú rẹ̀. The word that swallow word is within you. agbára tó wà káyé tó wà nínú The rẹ̀. power that existed before the world ó wá existed rú lives in you. kẹ́ẹ̀gì 30 litres káàkiri. You're not carrying 30-liter keg about. wọ́n ní kó o bu yẹ̀pẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì ìwọ náà lọ ń bu yẹ̀pẹ̀ sábẹ́ Tell you bẹ́ẹ̀dì. to take sand within your ṣé nítorí pé ò mọ́ra rẹ ni. because you don't know yourself. torí pé ẹni tó wà nínú rẹ gan Bíbélì ló ju gbogbo àgbáyé lọ. Because he that lives within you is greater than he that's in the world. ìjọ tí èèyàn bá mọ́ra rẹ̀ The day one know himself, ìjọ yẹn ni ò ní rí bákan náà. that's the day he will never remain the nǹkan tí same. mo wá ṣe nírọ̀lẹ́ fún ọ nìyẹn. What I've come to do tonight, mo wá láti jẹ́ kó o mọ́ra rẹ̀. I've come to let you know yourself. nǹkan tó náà ń pè ọ́ What God called you for. ní orúkọ Jésù. What God called you in Jesus' name. kékeré tó gbọ́ ní ìrọ̀lẹ́ yìí This little you heard tonight, Ọlọ́run yóò bomi rín. the Holy Spirit will water it. ó mọ nǹkan tó jẹ́. You will know who you are. ó sì wúlò fún Ọlọ́run tó And dá. you'll be useful to God that created you. a fẹ́ lọ sókè lọ́hùn. We want to go over there. Ọlọ́run yóò bá wa pàdé. The Holy Spirit will be with us. orúkọ Ọlọ́run yóò sì di gbígbéga. The name of the Lord shall be exalted. àmín. Amen. all manner of sicknesses once again by using his minister of God, Prophet Tony Oluwibe. This will be done through the intense teaching of the word and just mere laying on of hands by the viewers. Hour of Mercy will be televised on this TV channel every Sunday from 5 to 5:30 p.m. from the second week of July. This is a healing broadcast where Jesus himself will be setting his people free. So, be expectant for a supernatural encounter as you join us for the Hour of Mercy on this TV channel every Sunday evening from the hours of 5 to 5:30 p.m. from the second week of July. You don't want to miss it. God bless you. ẹ̀yin ènìyàn wa nílé ẹ káàbọ̀ padà. Mo lérò wípé gbogbo apátápátá ni a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo dẹ̀ ń gbàládùra pé ọ̀rọ̀ Ọlọ́run yóò wúlò gidigidi nínú ayé mi àti rẹ. Ní àkókò tí wá tó báyìí láti pè wá wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí a ṣe ṣe lọ́jọ́ mẹ́jọ. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08112833294.
ṣùgbọ́n kó tó di àkókò tí a bẹ̀rẹ̀ sí ní gba ìpè wọlé bàbá wa nínú olúwa ẹ káàbọ̀ padà dẹ̀ kú ṣe olúwa yóò sọ agbára yín di ọ̀tun bàbá wa gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ wa bọ̀ lórí ọ̀rọ̀ ìpìlẹ̀ nínú ìgbéyàwó a ti wo onírúurú ọ̀nà àti àwọn àṣìṣe tí àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin máa ń ṣe lórí nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó tàbí tí wọ́n fẹ́ yan ọ̀rẹ́ kí wá ni àwọn ohun tó yẹ kó jẹ́ ohun bíi preparation fún ìgbéyàwó kí ni àwọn nǹkan tó yẹ kó jẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ṣe rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ ẹ̀ àti ní ìgbà pé wọlé kí pé má bàa disturb wa torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà nínú ìgbésẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí torí tá a bá tún gbà pé wọlé a nílé ráyè sọ àwọn nǹkan tá a fẹ́ sọ dáadáa Ọlọ́run á ràn wá lọ́wọ́ àmín Jésù Ọlọ́run ní jẹ́ ká kó sínú ìdánwò èṣù àmín àmín náà kí ló dé tá a fi bójú dé foundation ìgbéyàwó òun ni pé sẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé foundation ló ti wọ́ wá ó dàbí ìgbà tá a bá fẹ́ kọ́lé ilé tá a lé foundation ẹ̀ dáadáa it's just a matter of time ó máa dàwó kì í ṣe ìgbéyàwó nìkan gbogbo nǹkan tá a fẹ́ ṣe láyé pátápátá tí foundation ò bá ti dúró dáadáa ó máa dàwó gbẹ̀yìn ni so nǹkan tá à ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí nínú program yìí ó ní foundation ìgbéyàwó ibi tí ìgbéyàwó gan ti máa ń bẹ̀rẹ̀ so that gbogbo àwọn tó wà nínú foundation lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n á lè kẹ́kọ̀ọ́ wàhálà tó wà níwájú wọn á ti rí wọn á lè yọra wọn sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́. àmín bàbá wa nínú Olúwa bàbá wa wòlíì àti ajínrere Tóyìn Olúwíbẹ̀ àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ tó ń jíròrò lórí báwo ni a ṣe lè ṣe ìpìlẹ̀ ìgbéyàwó wa báwo ló ṣe gbọ́dọ̀ rí báwo ló ṣe gbọ́dọ̀ dúró kí a bá lè ní ayọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lónìí ló jẹ́ wípé tá a bá ti sáré wọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ sáré jáde ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n á tún lọ rọ́ọ̀lù ègún Ọlọ́run kí ó má bàa rí bẹ́ẹ̀ òun ni wọ́n ṣe bá wa sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó bàbá wa kí wá ní àwọn ohun tí ó gbọ́dọ̀ jẹ́ ohun tá a gbọ́dọ̀ mú wá sí ojúṣe tí a bá ń ṣe ètò pé a fẹ́ ṣe ìgbéyàwó. nǹkan méjì òun la máa sọ̀rọ̀ lónìí ṣùgbọ́n àkọ́kọ́ máa kọ́kọ́ sọ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó ó dúró lórí pé ẹ ṣáà jẹ́ kí n ṣàánú ẹ̀ kì í ṣe pé bóyá mo nífẹ̀ẹ́ ó dà pé ó ti ń yọ mí lẹ́nu jù torí pé ó ti pẹ́ tó ti ń yọ mí lẹ́nu mo dẹ̀ ti wò ó ti dàgbà díẹ̀ ẹ ṣáà jẹ́ kí n fẹ́ kì í ṣe pé mo nífẹ̀ẹ́ ò ṣáà jẹ́ kí n fẹ́ bẹ́ẹ̀ ṣe rí irú ìgbéyàwó bẹ́ẹ̀ foundation yẹn ti wọ́ olóò máa ń fà á tó jẹ́ pé tó bá ti wá ṣègbéyàwó tán ẹni tó ò nífẹ̀ẹ́ tó ò ní feelings fún ẹni tó wá ń ta ni wàá bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ olóò máa ń fa àgbèrè nínú ìgbéyàwó because kò sí bó ṣe lè rí ẹni tó ò nífẹ̀ẹ́ láti ilẹ̀ wá ayé ẹ máa yọ sílẹ̀ tẹ́ bá ti fẹ́ra yín délé ẹlòmíà ní ìgbà tó wá bá wọn ó ti ní disappointment tó pọ̀ jù báwọn èèyàn ti dákulẹ̀ jù pé so ìgbà tó wá sọ̀rọ̀ fún àánú wá ṣe wá wò pé ṣé bọ́kùnrin ṣe máa bá lọ ní sáàjẹ́ kó ń fẹ́ kì í ṣe pé fẹ́ wà ń bẹ̀ ó fẹ́ torí àánú ó dáa tó bá lè máa ṣàánú rẹ̀ títí délẹ̀ kó fara da gbogbo ẹ̀ délẹ̀ bọ̀ ó mọ̀ pé kò sífẹ̀ẹ́ ń bẹ̀ pé ò nífẹ̀ẹ́ láti inú wá ṣùgbọ́n torí àánú tó kàn wò ó pé wẹ́ ó ti pẹ́ àbẹ́yẹn wo ọkùnrin mi lè wo obìnrin pé àwòdà ẹ̀kọ́ ti ń dàgbà over age. jẹ́ kí n ṣàánú ẹ̀ jẹ́ kí n ṣàánú obìnrin ti ń dàgbà kó má bàa lélẹ̀ kó má bàa lélẹ̀ kì í ṣe pé mo nífẹ̀ẹ́ o mi ò nífẹ̀ẹ́ o ṣùgbọ́n kó má bàa lélẹ̀ sáà jẹ́ kí n fẹ́ o nífẹ̀ẹ́ o lọ fẹ́ ìgbà tẹ́ bá fẹ́ra yín délé tán tó bá tún wá rí àwọn oríṣiríṣi ìwà tó bá bẹ̀rẹ̀ sí í yọ ẹni tó ò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ tó tún wá ń yọ àwọn ìwà kan wàhálà ìjà wá dé Ọlọ́run ràn wá lọ́wọ́ so ìpele àkọ́kọ́ tá a kọ́ máa wò nìyẹn lónìí. tọ́ bàbá wa nínú Olúwa ìṣẹ̀lẹ̀ kan tiẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí kó tó dé pé mo dé ó pẹ̀lú nǹkan tó jẹ́ ká pẹ́ arábìnrin kan pàdé mi lọ́nà ló bẹ̀rẹ̀ sí ní sunkún mo ní kí ló pa ẹ́ nígbe ó ní ọkọ òun da ẹrù òun síta báwo ló ṣe ṣe ti ṣègbéyàwó ni ó ní introduction làwọn sì ṣe wọ́n wá ṣe introduction wọ́n wá kó sínú ilé wọ́n ti ń gbé ní ìgbélọ́kọláya oyún wá bẹ̀rẹ̀ sí lé bàjẹ́ lára ìyàwó lọ́kọ bá bẹ̀rẹ̀ sí lílù bí bàrà làwọn ẹbí ọkọ bá bọ́ síbẹ̀ wọ́n bá lọ kó gbogbo ẹrù tó jẹ́ ti ọkọ wọn kó jáde irú ìṣẹ̀lẹ̀ báyẹn ṣé lack of preparation òun náà ló fà á bí àwọn ti ẹ̀ prepare bóyá ohun tó yẹ kó ṣe ni wọ́n ṣe kí ló lè fàárù nǹkan bẹ́ẹ̀. nígbà tí oṣù mélòó náà ti gbéra wọn sínú ilé. a ti fẹ́ẹ̀ tó oṣù mẹ́fà.
oṣù mẹ́fà péré wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í nara wọn. bẹ́ẹ̀ni. àìsẹ́rí táìmù courtship nǹkan tó wà fún òun ni pé táìmù tíyàn máa fi ń study ara but ọ̀pọ̀ ṣe ni láàánú lónìí àwọn ọ̀dọ́ wa lónìí wọ́n ń study ara wọn mọ́ tọ́ba láwọn fẹ́ fẹ́ra the only thing tó máa ń ṣe ni pé kọ́ bẹ̀rẹ̀ sí bára sùn àkókò ìbára sùn ní àkókò courtship ní táìmù wa tọ́ba tí wọ́n ń bára wọn sùn wọ́n máa sọ pé ìfẹ́ ìyẹn kọ́ dẹ̀ nífẹ̀ẹ́ máa sọ àpèjúwe ìkan lára àwọn ọmọ mi ó jáde ní Ogun State University ọmọ mi yẹn wá bá mi ó ní ó lọ́kùnrin kan ti wá bá wọn ó lóun mọ̀ bóyá kóun gbà fún àbí kóun má gbà fún so èmi sọ fún mo ní mi ò lè sọ pé kó o gbà fún mi ò ní kó o má gbà fún torí èèyàn ò lè sọ pé kóbìnrin má gbà fọkùnrin Ọlọ́run á ràn wá lọ́wọ́. àmín. but mo ní kó o kọ́kọ́ study ẹ̀ dáadáa lọ study ẹ̀ nǹkan tó bá wá rí kó wá padà sọ fún mi ó wá lọ study ẹ̀ jẹ́ kí n sọ délẹ̀ ìgbà tó wá lọ study ẹ̀ ó ní àkọ́kọ́ ìjọ káwọn yà sí restaurant ó lọ́kùnrin ẹni àmá bínú owó òsì lọ́wọ́ ni ó lòun ní kò sí wàhálà òun ló ń sanwó oúnjẹ wọ́n jẹ́ ó nígbà tó tún yá nígbà tó tún tó bí oṣù mélòó kan wọ́n tún yà sí restaurant ó ní ọkùnrin ẹ bá tún ń wò ó nígbà tó pẹ́ tó ti ń wò òun ṣàtúnsanwó àwọn méjèèjì ó ní pásọ ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ mo ní kí ló ṣẹlẹ̀ ó ní ṣàdédé ló tún mú síbí ló tún fi ọgbọ́n ló fi rí ẹran orí ìtòun sórí tiẹ̀ ó lóun wá wò nínú ọkàn pé sọ́kọ tóun fẹ́ lélẹ̀ torí Ọlọ́run ó dẹ̀ lẹ́ẹ̀kejì òun lòun fowó oúnjẹ ó tún mú ẹran tòun ó lóun ṣàfọgbọ́n tún re sórí tara tiẹ̀ ó nígbà tóun dé lóun wá lọ bá ìyá àgbàlagbà òun sọ kankan fún bó wá ní ìyá ẹjọ́ ọkùnrin wo nìyẹn ò lè fẹ́ ó ní ìyá yẹn wá ní ahun ni pé má fẹ́ àwọn ọkùnrin ó lóun dẹ̀ sọ kankan fún ìyá yẹn so bó ṣe wá sọ́dọ̀ mi nìyẹn mo ní kí ló ṣẹlẹ̀ ó ní pásọ olóhùn lè fẹ́ mọ́ mo ní kí ló dé ó bá sọ fún mi so àkókò tí yàn ń study ara làkókò courtship kì í ṣàkókò ìṣekúṣe kì í ṣàkókò tẹ máa bára yín sùn lórí bẹ́ẹ̀dì àkókò tí yàn á jókòó bẹ̀rẹ̀ sí wo ìwà ara lẹ́yọ kọ̀ọ̀kan bóyá ẹni tó lè fẹ́ ni àbẹ́ni tó lè fẹ́ àkókò courtship wà mọ̀ tí wàá tètè dá dúró. tọ ènìyàn wa nílé ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yìí látẹnu bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè bàbá wa wòlíì àti ajínrere Tóyìn Olúwíbẹ̀ òun ni wọ́n bá wa sọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin tí ẹ ń gbìyànjú láti di lọ́kọ láya ẹ̀yin ènìyàn wa ẹ bẹ̀rẹ̀ sí pè wá wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ní ojú amóhùnmáwòrán yín ìyẹn 081-1283-3294 ẹ pè wá wọlé tàbí kẹ́ ẹ pè bàbá wa sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Bàbá wa ní àkókò courtship yìí ǹjẹ́ ó tiẹ̀ yẹ kí ọkọ àtìyàwó kí àwọn tí wọ́n ń gbèrò láti fẹ́ra wọn tó sì wà ní ojú ọ̀nà ṣé ó yẹ kí wọ́n máa lọ sílé ara wọn kọ́ lọ máa dáná fúnra wọn? ẹ jẹ́ ká gbé ìpè náà. Hello, ẹ kúrò lẹ́ o. Kí lorúkọ yín níbo lẹ ti ń pè wá? Kí ni ohun tí ẹ fẹ́ bá wa sọ? Kí bàbá gbàdúrà fún mi. Lórí kí lẹ fẹ́ kó gbàdúrà fún yín fún? Fún ìtọ́sọ́nà ṣé fún ìgbéyàwó fún ọkọ ẹ bá ní orúkọ Jésù orí ọ̀fẹ́ láti má ṣe ìṣẹ̀gbé Ọlọ́run yóò gbé wọ̀nyí. Àmín. Ọgbọ́n àti òye tẹ́ nílò láti study Ọlọ́run yóò fún yín. Àmín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbé egun eléegun. Àmín. Adúpẹ́ torí pé ti gbà àdúrà. Ṣé Jésù. Ní orúkọ Jésù ni àgbàdúrà. Àmín. Tó bàbá ẹ sáré bá wa dáhùn ìbéèrè yẹn kó tó di wípé àlọ́ torí pé ṣé ó tọ̀nà kí obìnrin máa wá ọkùnrin lọlé ní àkókò courtship kọ́ lọ máa dáná fúnra wọn kọ́ máa bára wọn fọṣọ. Ó depend lórí ìgbékalẹ̀ ìjọ kọ̀ọ̀kan ṣùgbọ́n bí ìjọba tiẹ̀ ṣe rí ẹgbẹ́ kágbé. Ẹ kúrò lẹ́ o. Kí lorúkọ yín níbo lẹ ti ń pè wá? Ẹ pè wá padà kó tó di wípé a lọ torí pé ìjọ kọ̀ọ̀kan yàtọ̀ síra. Ìjọ míì wọ́n ti ẹ̀ gbà láyè rárá ni. Ìjọ míì dẹ̀ ni wọ́n gbà láyè ṣùgbọ́n wọ́n fi condition sí pé tóbìnrin bá fẹ́ lọ gbọ́dọ̀ mú kan dání nínú ìjọ nǹkan tíjọ míì gbà láyè so ó dìbẹ́ lórí ìgbékalẹ̀ ìjọ kọ̀ọ̀kan. Ẹ kúrò lẹ́ o. Kí ni orúkọ yín níbo lẹ ti ń pè wá? Ẹ kúrò lẹ́ kí ni orúkọ yín níbo lẹ ti ń pè wá? Láti bó lẹ ti pè?
ok kí lẹ fẹ́ kí bàbá wa nínú olúwa ṣe fún yín kí lẹ fẹ́ bá wa sọ ní kọ́mọkọ́mọ lórí kí nìyẹn. mo fẹ́ kí ẹ fi àdúrà ràn mí lọ́wọ́. ayérayé ọlọ́run ìyanu wọ́n pè mo pàṣẹ kí ọlọ́run gbàkóso bẹ́ẹ̀ ṣe béèrè kọ́ lọ́run ṣe fún yín. àmín. ní orúkọ jésù ní a gbàdúrà. àmín. ẹ̀yin ènìyàn wa nílé àìtorí pé àròjọ mùsùlùmí àkókò wa ti lọ wọ́n ti ń ṣẹ́jú sí wa ní ilé èdè ẹ̀rọ lọ́hùn bàbá wa ẹ bá wa gbàdúrà fún àwọn ènìyàn wa nílé pàápàá jùlọ àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin tí wọ́n fẹ́ yàn. ayérayé ọlọ́run ìyanu gbogbo àwọn tó fẹ́ lọ́kọ tó fẹ́ fẹ́yàwó tó wà ní courtship lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ jésù ọgbọ́n ọ̀run àti ìmọ̀ ọ̀run ọlọ́run yóò gbé wọ̀nyí. àmín. ní gbé egun eléegun. àmín. tó bá kù díẹ̀ kẹ́ gbé egun eléegun ẹ̀mí mímọ́ yóò ṣí ojú yín láti wò. àmín. ọlọ́run yóò wà pẹ̀lú yín. àmín. àti gbogbo àwọn tó ń ṣàìsàn lé ọlọ́run lọ́wọ́ níbikíbi tó bá wà ọlọ́run kó tú wọn sílẹ̀. àmín. gbogbo àwọn tó wà nínú ipò rúurú lọ́wọ́lọ́wọ́ tó mọ nǹkan tó fẹ́ ṣe báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí ọlọ́run tú yín sílẹ̀. àmín. agbára ọlọ́run gbàkóso. àmín. adúpẹ́ torí pé ti gbọ́ àṣẹ Jésù. ní orúkọ jésù ní agbàdúrà. àmín. tọ́ ẹni ènìyàn wa nílé àkókò wa ti lọ èmi ọmọ yín náà ni Solomon Ìránṣẹ́wé ó tún di ní ọjọ́ mẹ́jọ lórí àkókò wákàtí àánú ire o. Bobby Jésù ní kékeré lójoojúmọ́.